Baru ni baru aku, emak wule. Aku jadi per. Amin. Kuku watawan ini, nukang punya ni, ini tori dakwa. Ama aku kalau download, aku kalau download, posisi itu orang ni orang kaki wule wajar hata. Ya la ko hata ko da la ba ko ma si da lai abi ya la ko hata bi to na du go be un la da ta bi ko ya lo polo e ji le ni ala ni wa apple moment al imam okay allah hayata rabba duraji ona lo si go nu le wa bo ko wa le ni go bo ko wa ye ye lo bi baba na mo ma se ka ti mi lo Apa orang bawa dana bawa aku gabung cium. Eh, kalau yang ini bawa aku gabung ini kena itu ni. Betul orang kena. Panai bawa kena. Wah, orang bawa cium aku kena. Ah, bawa aku mesti ada. Bawa ke dia orang yang ini bawa aku gabung. Orang China, orang Nigeria, orang Kazakh, orang Atari, Sheikh Abdullah Igonya. Fibrilah Igonya. Orang Walai. Ada Arif. Ada minta lagi sih. Oni innahu ya'rif al-asrar wal asrar ya'rifu. Itu dulu ini lo, apa dunia? Hanya sekedar itu aja ini dia awak kalau dah leh ini. Eh, apa lagi? Enam buah aku di mana? Poli ni masih di mana? Maka di mana ni ini sahaja ni. Apa aku bayi orang sih? Eh, berapa lagi busa? Amin. Allah wah, ini macam main dopo. Amin. Apa dunia? Ah, abah, mama ni masih dah. Mungkin ayah ini mama, mama mula kerja ni, abah, mama ada ni, abah, mama lagi kodi. Abah, bagai, bapa buka tu sepuh ni tu. Eh, kamu dah kusir pelu di leh, bapa buka si bapa bawa. Allah. Abah buka ni yang wah, barang ni yang wah. Abah si, tu kata ni hodie hodie ni, panai panai kasih hodie wah. Allah. Boleh, kalau bagai ada nak kore, turi pe, erola pokai je wah. Kau tu kusir ni je wah, turi aja lah. Abang juga orang yang kawan ada sah. Amin. Ya, lelaku kaya adalah kawan ni anki. Anki mungkin awak adalah kawan, bawa bawa beri bapa kau bawa ini. Oti yang poli nu, Allah Tuwa Muhammad Ubello, Allah dengan nela pada si Musa, ya Allah, ekul yang nanti dia kudu lagi, bapa awal nanti Abidjan, atau Toyiki, bapa awal nanti Allah pada, bapa awal nanti Abu Salam, nanti Abidjan. Okay, si Papa Syekh Daud Abdul Majid, ada Allah hayat. Allah hayat. Allah berjari pesa. Amin. Apa urusan mana? Kalau mukio gawa gawa kami, Syekh Muhammad Nasir Al Imam. Ada Allah hayat. Gajapi itu lama lama Imam, bapa awak Imam ada ni masih dah. Wanita baca ki, aku bapa awak contoh lah, nasi ala pata, eh ni apa nasi pusau, pokoknya ya kalau bapa awak dia tidak cukup mempunyai laki, orang uji emang wadah dia, ada lah ya Allah lah, dia bapa awak Imam ada ni masih dah tuh. Wade wanita amabi satu aku buku awak berawal dia lau yang hamu, amat awak tu ni orang ni tak boleh domek, fee satu aku, eh apa awak tak dalam doang dia, tempat cuma lo doh ini kamu aku, kau mai dia kefu bapa, dia mati ka, dia mati mati ka dia insale, awak tu ke awak ni, itu semin, mati macam ni, kalau kau jari ber,
Jazallah wa amma kulla makana adira minal yawma ata lam yakun illa zahira Jazallah wa amma Jazallah wa anna kulla makana adira yawma ta lam yakun illa zahira aki baba wa khalifa wa olondare ramallahu ya ki baba pejetari awa balaga wa pe won ti wole amina pelu ore ti awa alfa wa ti wa bin ki awa galaga jazallahu anna kulla man kana adira Jazallahu anna kulla man kana adira minal yawma ata lam yakun illa zahira minal yawma ata lam yakun illa zahira Jazallahu anna aki baba wa na e ma wule ma rora kulla man kana adira baba wa ilamu ni koro saibu e ma wule ma rora Jazallahu anna kulla man kana adira minal yawma ata lam yakun illa zahira minal yawma ata Jazallahu anna kulla man kana adira Jazallahu anna kulla man kana adira Jazallahu anna kulla man kana adira Sheikh wa Abdul Latif kanda yasu nera para sibusa Jazallahu anna kulla man kana adira minal yawma ata lam yakun illa zahira minal yawma ata lam yakun illa zahira indo ko wa ya ki baba wa sirki malami baba wa taraka aronje ma wadada jazallahu anna kulla man kana adira baba wa taraka aronje ma wadada kana adira minal yawma hatta lam yakun illa zahira minal yawma hatta lam yakun illa zahira baba wa sirki madani fububu masiga utikile kaba wa lumata ima ule marara Jazallahu anna kulla man kana adira Obeni wa bi lo ni gbo ile lo ba dupe fun na ni ke o tun wi Minal yawma ata lam yakun illa zahira Bala te da baba wa imamu agba ni ma se da baba wa imamu agba dale baba wa imamu agba loke agbere baba wa imamu agba lati ko bi baba wa imamu wa ni koro sainu baba wa al imam Abdalla Goga at baba wa Sheikh Abdullah Al Wazir baba wa imam ni ba ku poko at poko e abala dola ba at be fun yin Jazallahu anna kulla man kana adira minal yawma ata lam yakun illa zahira minal yawma ata lam yakun illa zahira yukafiukum ihsanu sadadilum wa yutikum ala
Baba wa Sheikh Abdullahi Olosa Asiyede Al-Wazir Olokoje Bo Wadada Amin Alayhi wa Sheikh Abdulmumin Muhammad Raji Olaga Risala wa Peke Maki Kupo Olokoje Bo Wadada Baba wa Sheikh Abdullahi Aperi Sahibun Nizam Olokoje Bo Wadada Sa Olala Ila Illa Allah Baba wa kata yasu ala wa jama wa dada sa jazahu anna kulama kada hadiyo ataraka ala wa jama wa dada tijia kwa huko nika jazahu anna kulama kada hadiyo Allahu Akbar binali ya umata lamu ya puni ila sa Now, jazalla wa anna yugaro ni Jazalla wa anna kulla mankana adiro Lemina atibada afabda uwa sile ya matira danesi Jazalla wa anna kulla mankana adiro Amamia anji wa Abdul Mumin Adama wa Binali ya umata Labu ya kuni ila zaira Imamu wa onipe Imamu onipe wa ule Akurino Masani useli nene Iti uzo retuwa Nasalu wa ina Kula Kana adiwa Iba wa mikidarihi al-azim
sallallahu alaihi wasallam salatan tudkhiluna ila hadhihi al-anbima mudkhala zidkin wa tukhrijuna makhraja zidkin wa nanalu biha min allahi sultanan nasira Allah bismillah wa min allah wa ala allah wa ila allah nawahi jami' al hadirin wal hadirat bidayatan min al a'immah al qurama ahsana allah alaykum amin wa al ulama al nujaba hayyakum allah wa bayyakum amin نسأل الله تعالى أن يرحم أبانا محمد الراجي عليه رضي الله عنه بسم الله قل هو الله بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد نعم نيوندا بابا إمام أكبا إمام وان Imam Masiga Naam Allah ya Wani asheni janani Amaki alfa wa abuhaya Eba mmaiki sumoto baba Kuma fiye sewa lina Gwani be sewa lina lana Nijeta Kuma be sewa lina leni Kaso kale kwa lula wa talafia Kolo masha jaji babape Amin Wani asheni ina vika fumo Bismillahirrahmanirrahim بسم الله الرحمن الرحيم استغفر الله انه كان غفارا
أستغفر الله إنه كان غفارا أستغفر الله إنه كان غفارا آمين واني أبقى وتعدو تنقى لكتوي أريد الله شفوا أريد توتو سيراوا Allah ozini sen kaka fun eru e ati ko fa yo pele teru ma dupe e to lo nse fun wa ni tonu ta dupe le lori Olorun da ko ma jeba no jowo de lai lai amen gbogbo alapapo eru e lese lo nka lu ku wa ona yo mu ta nga se Olorun wala astaghfirullah ta she Ọlọ́run mọ́ sá sàbórí jẹ́sẹ̀ wa fún wa. Amen. Ọlọ́run kò yá fẹ́ nǹkan kan wa. Amen. Bàbá wa gbà, bàbá wa ìmọ̀mọ̀ mọ́ sí gbà. Bàbá wa ìmọ̀mọ̀ àdáná. Gbogbo ẹ̀ ọ̀bá bàbá wa bá ìmọ̀mọ̀ àdíkò rí. Bàbá ìmọ̀mọ̀ gbà. Kọ̀rọ̀ Sàídù. Bàbá wa gbà ìmọ̀. Àti gbogbo àwọn kúlẹ̀ àfa àwọn àlùfáà àwọn àlùfáà ní Ṣòkó. Agbogbo ìjọba alápapọ̀ ọlọ́run dákun tó tẹnu kọ̀ọ̀kan yín ọlọ́run kó síjú àánú wẹnu kọ̀ọ̀kan yín ọlọ́run kó pẹ̀lú kó yọnu sẹ́nu kọ̀ọ̀kan yín ọ̀làdá haúlà wàlá kúwàjà ìlà ìlà àdúrà òsì. Bàbá ta torí wọn jòkóó ọlọ́run dákun bá wa sàlékún ìkẹ wọn ọlọ́run bá wa gẹ̀ wọn. Bàbá Muhammad Raji àṣìṣe wọn àmàṣe wọn nínú ẹsẹ ọlọmọsà ìyáfi wọn wájú tí wọn dájúkọ ọlọmọsà jọ máa dá sí bẹrẹ látòrí bàbá ìyá wa náà táwọn náà ti gbà wájú ọlọrun àti gbogbo àwọn tí wọn lọ bá lápapọ àti gbogbo àwọn tó kálukú náà lọ kárí lọhùnún bisimilayi kunuhu ọlọ bisimilayi rahmanu rahim. Kulu huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad. Wa lam yakun lahu kufuwan ahad. Amin. Gbogbo àwọn àlùfáà látòkè délẹ̀. Ọ̀nà yóò tó ń kálukú gbà ń jàǹfààní lára wa. Ọlọ́run dákun síjú àánú rẹ̀ wọ̀ wọ́n. Àwọn tí wọ́n ti ń bẹ́ wájú Ọlọ́run. Ọlọ́run bá wa tẹ́ wọn. Ẹgbẹ́ àáfáà ni wọ́n jẹ́ sí wa lọ́nà kíní kejì. Ọlọ́run bá sábà wá ọlọ́run bá wá síjú àánú wọn bá wa tẹ́ wọn kí ẹ̀ka yé ọ̀là lára haúlà. Wọ́yà kò wọ́tá ìlà ìlàrá ìlà sí. Gbogbo àwọn ọmọ ológun látòkè délẹ̀ ọlọ́run dẹ́kun tó tì í. Amen. Ikú bàbá yìí ọlọ́run má fi túnú àṣírí ẹnì kọ̀ọ̀kan yín. Amen. Ní kí ká kò wá dé amá lẹ́yìn bàbá ọlọ́run má jẹ́ ṣẹlẹ̀ sí láéláé. Amen. Ọlọ́run síjú àánú wòye jù báyìí lọ bàbá ti lọ tán ọ̀rọ̀ yín wọ́n ń dá dáadáa sí i ìtún ń dá sí i ni ọlọ́run mọ́sà bá wa ṣe bẹ́ẹ̀ fún yín àtẹ̀yìn àti gbogbo àwọn olólùfẹ́ yín ọlọ́run mọ́sà ṣe bẹ́ẹ̀ fún yín. Súwúrọ̀ tó fàtàhà bisimilayi rahmanu rahim alhamdulilayi rabbi alamin arrahmanu rahim maliki yawmiddin إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. Gbogbo àwọn jàmá ta wà níkàlẹ̀ ọ̀nà yóò tó lè gbà tó kálukú gbà ta fi di sọ́dọ̀ àti dàbídé yàní ọ̀rẹ́ ni àbúrò ni ẹbí ni àmẹ ni àfà ni gbogbo apákọ́lá tó kébélẹ̀ ọlọ́run tó tẹnu kọ̀ọ̀kan wa tó sàánú ẹnu àánú àánú tó kọ̀ọ̀kan wa tó síjú àánú rẹ̀ wá oore tí ń bẹ́lẹ́ ń kálukú wa ọlọ́run mẹ́jọ orí ìbànújẹ́ láéláé èyí tá a tó ń béèrè ọlọ́run mẹ́sà bá sílẹ̀ ń kọ̀ọ̀kan wa kó gbàgbé ẹnu kọ̀ọ̀kan wa ọlọ́run kó yẹnu sí wa ìjòkó tá a jòkó yìí mẹ́sà sínú ìjòkó àánú ìjòkó àforíjì fún ìyá wa náà ni kó sì bẹ́ẹ̀ kárí الفاتحة بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Amin. Amin. Amin ya Allah. Kalau bawa duda fua bawa imam wanyu kadebe, awan wasi adua ibegede fua, wasi farabale si, bawa balada awan cuma farabale si, kalau apa farabale ga, bicu bawa apa wanda bayu. Amin. La haula wala quwata. Illa billahi ala sunnah la wa al-gambari, wa al-gambari ni wawali. Bakar wa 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 alfa wa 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 siyabda. Adana. Mamole ha aki ndide aki awa bawa ga ne ati ogidi baba wa imam omo to be ati awa bawa imam ni lati ru eko ah eya ki lo da olohun je baba na da aki sa sa bro inshallah ha owa do bere bere la de lati ma gba owo adu bere so ju awa galaga. Aha, oh, I do have it. Yes, sir. And I got it. And you are sick I want to walk up for 2,000 naira. Allah. Oh, I do have it. Allah. Aha, no, I do have it. I like that. And you know that. Manager, I like you up in a Hakim. Aki, all of you know what I yes, sir. Aki baba wa Khalifa baba wa Khalifa olondare ah lo ti to 15 times mo ti ki wala nuba dade baba he baba dada sa woni aha o wa adu anani mbere Allahu akbar o wa adu baba wa ejema o wa adu bere lati odo baba wa Sheikh Abdullah Aberi 2000 naira alaji wa Abdul Mumin Muhammad Rawaje okay 5000 naira adu bere. Ayo buka wa nunu kuat buka wa baba wa ima mas. Allah to God,
لكي لا يعلم من بعدهم شيئا
وأنبتت من كل زرق بعيد. ذلك بأن الله هو الحق وأنه يحيي الموتى وأنه على كل شيء قدير. لا ريب فيها وأن الله يبيع سما في القبور. صدق الله مولانا العظيم. الله أكبر. آيات حق من الرحمن محدثة قديمة صفة الموصوف بالكلام لم تكتر بالزمان وهي تخبرنا عن المعاني وعن آل وعن إرمي. اللهم اجعل يا جماعة الإمام نسوفا. نعم. إنه يتوقع. فطيب. نوقع بلغا وني بارك الله فيك. آمين. كادو بني إيكيدي. إنت وين شكاية القرآن. هنا المدى وإمام وعدا. لما داني مولي. ولم تكتر ما وعدا بابا. Baba wa imam wa lomata wa ki baba wa imam ni meseja eh ala kujara wa ala kate la hawla wa la quwwata. Naam aki iwale baba fadilatu shaykh Muhammadun al-Mustafa al-Imam imam amada imam aloka ala masaji ala baba ala Muhammad Rasul kiki tiwana labinki al khalifa hilalu kilo londari lekasi haki luruko baba kolon jare iko bakana ni monki awa fa wonso bakelekele si okilo ti leyin ti won ti koti life ni ojo ti baba wole sekwa Ibrahim asokere hayyakum Allah. Amen. Ko jade ninu kini amoro anote dawo Olorun sa jare igbo. Amen. Baba wa Misana Hassan rahimahullahu ta'ala wa barakahu. Amen. Mo bi ki baba Asheka Adam omo awon igbalaga e ku ya da. Onire yi o. Amen. Jazakumullahu khairan. Amen. Eni kan ti o ku lele keji. Nigbati ara ti eni geta Allah. Ona ni awal fa al ustaz al sayyid Abdul Rahman al Haraki wa yatafaddal shakiran wa mashkuran. Bismillah. Assalamu alaykum wa rahmatullahi wa barakatuh. Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أفرأيت اتخذ إلهه هواه وأضله الله على علم وكتم على سمعه وقلبه وجعل على بصره غشاوة فمن يهديه من بعد الله أفلا تذكرون. وقالوا ما هي إلا حياتنا الدنيا نموتوا نهيا وما يلقنا إلا الدهر وما لهم بذلك من علم إن هو إلا يظنون. وإذا تتلى عليهم آياتنا بينات ما كان حجتهم إلا أن قالوا
قَالَتْ لَهُمْ جَنَّاتُ
لا يبغون عنها حولا. قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا للإثمين مددا. بشر مثلكم يوحى إلي أنما إلهكم إله واحد فمن كان يرجو لقاء Amin.
ọpẹ. Ami. A ṣàdúrà fáwọn àgbàlagbà wa. Gbogbo ẹ bá tó kó ní láì méjèèjì yìí. Láti fi tí Alhaji Nasiru dúró yìí. Déédé ẹgbẹ́ yìí gbogbo wa, wọ́n ní ká máa bọ̀ àkásìkò. Láti wá torí Ọlọ́run àyè àwọn ẹ̀yà wa ni. Bọ́lá kò já ríra wa bẹ́. Ami na. Gbogbo ẹgbẹ́ méjèèjì yìí wọ́n láwọn ẹ̀yà wa ni wọ́n ní. Ẹni báwọn ẹ̀yà wa èyí tètè dóde. Kò sí tọ́fà. Ìfọ̀ wọn wẹ̀ fáwọn ọmọ. Wọ́n ní ẹ̀pẹ́ sí mẹ́ta
Baba wa won ka ki alfati afeya ba wa na teta Bismillahirrahmanirrahim. Wan ko ba wa te baba wa ta ti tori wetu ku baba wa ta ba waji. Bismillahirrahmanirrahim. Alhamdulillahirabbil alamin. Maliki yawmiddin. إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين آمين الله كوتي كاري awon agbagbe آمين ni ri duro ba ti duro yi ohun na ni owo masalasi gege ba ti ma se a baba wa imam wa ni omoda wọ́n sì ti sẹ́ni sí wa wọ́n ní èmi àti ìká gbà lórí ìgbóngbẹ̀ ọ̀ ó sì nítumọ̀ torí pé a bàbá wa tí wọ́n lọ yẹ ayé wọ́n nítumọ̀ wọ́n rà gbogbo àwọn ọmọ lókùú ayé wọ́n nítumọ̀ ọlọ́gbà yẹn lọ wá lóhun nítumọ̀ ohun mọ́sálásí náà. Ohun mọ́sálásí náà ni a ti dé ibi rẹ̀ wọ́n gbà yọ̀ náà wọ́n náà wọ́n ní àbọ̀rọ̀ dá kankan ṣe. Agra makala abe microphone lo fun baba wa imamu wa talomada baba wa imamu wa talomada lo se ju simi bi ti wi yi baba na wa da lo ni wa ni kin pe fo yi olodun ari o le ka gba owo masala si ko olodun ari mo pesa Allahumma salli ala Muhammad sallallahu alaihi wasallam wa ala alihi wa sahbihi amen. Orúkọ ọba àwọn àhímọ̀ àti wọ́n wà ní gbogbo àtàwọn ahúnàmá aláàrá ṣùgbọ́n ìmáàmù wa lọ ṣùgbọ́n orúkọ ọba yìí bàbá àgbàlagbàdé wà ní gbogbo ẹ̀yà fà lórúkọ ẹ̀yìn ọ̀tọ̀ kúrú fẹ́ wá láti ọ̀nà jíjìn rere àti láti dòṣí lórúkọ gbogbo àwọn ẹni ọlọ́run tí ẹ̀mí wọn péjọ ní báyìí. Sallallahu alaihi wasallam. يموت الإنسان يعيش الإنسان يعيش الإنسان على ما شاب عليه الله ويشب على ما شاب عليه الله ويموت على ما شاب عليه أمين يا أبا وأبلاك بلغان قواني nítorí yìí bá fi ewé ọ̀dọ́ ṣe oníbẹ̀ ni ó hewúlé lórí ọlọ́run akbar bí ẹ bá hewúlé lórí yóò ti mọ ẹ láàní iná ní ikú ọkà mọ oníkúrú rẹ tó nínú wọn ọ̀dá ẹsẹ pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú wọn inú mi ọ̀dá o kò ní ìdíkọ́ sọ fún wa ìta nǹkan júwe fún wa pé inú rẹ ti nínú ni bàbá wa tí wọn lọ lọ lọhùn yìí àṣeyẹkùn mọtò rọjí rọdí ọmọ ọtá ara rẹ o. Wọ́n sábà mọ́sálásí púpọ̀ nígbàmọ́ èdè gbàgbọ́rọ́ tí wọ́n ń dùn mọ́ kálukú dùn lásùbà àwọn wà nínú háráka àwọn tí wọ́n kírun dájú bá ń dọlé wọ́n láwọn tí wọ́n kí abáwá kí wọ́n tí wọ́n níbi wọ́n dá sàdúrà fún sọ̀bí àtàyẹ omi ọjọ́ tí wọ́n lọ wọn gbàgbé àti ṣe àbáwọ̀ ẹ̀mọ́ mọ́ṣúgbà rẹ̀ aláwọ̀ akọ̀rọ̀ àbá ọ̀kín adáwọ̀lọ́hàyàtọ̀ àfá ọ̀kín adáwọ̀lọ́hàyàtọ̀ wọ́n èkúrọ̀ déyàn bá ṣe mọ́ yẹn lẹ̀ yìí kí wọ́n padà já lẹ́yìn alá ojú rí ọmọ ẹ̀ ó lè fi wọn àmọ́ wọ́n padà sọ pé nígbà tí èmi ni o inú ọ̀sán bàbá náà ni wọ́n ṣàdúrà wọ́n kíkà lùkú mọ́sálásí tó máa ń lọlé
wọ́n wá jẹ́ sàdúrà fún màánù wá sí dá wọ́n tó wá ṣe tààrọ̀ ọjọ́ tí wọ́n lò. Ẹ bá wá sọ̀rọ̀ owó mọ́sálásí ẹni ó pè mí ó géètì mi níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ ajé èyí ó wà bàbá ń pẹ́ kọ̀yẹ kí wọ́n ṣe wàhálà kan mọ́ àmẹ́ni ìmẹ́lẹ́bá mọ́lá láti kéke yóò sọ̀rọ̀ tó wá dàgbà bí ẹni òkúkú bá mọ́lá ni bí ọ̀bá tí ìlú dídí káàkan tí kò ní í sinmi níbi wọ́n tún tí wọ́n máa ń sọ̀rọ̀ ajé wọ́n tún wá jọ ládéhùn pẹ̀lú mọ́mù pẹ̀lú mọ́mù àkúṣe tá à ń ṣe lọ́wọ́ yìí mo lọ dájà wọn lóhùn ọ̀dọ̀ kírun èmi náà ń bọ̀ mọ́sálásí káfẹ́lu ẹ̀gbọ́n bì kan irun súrì tọ̀sán ẹ bá tẹ́kù mí ilẹ̀ ni wọ́n bá lówó kírun ṣe rà aláwọ̀ tuntun ìlà owó ẹ̀rọ abúwo ni ọlọ́wọ́ sì dá lókìtì torí ẹni ẹ ń wí fún iye ṣe yẹn bẹ́ẹ̀ ọ̀pọ̀ tó wá ní kí bàbá wo ṣe dáa báwo kálukú làwọn ọmọ kan ọ̀rẹ́ wọn ni wọn ní kọ́dà wọn wá ṣùgbọ́n kódà ní wọn súúrì àti gbajúmọ̀ máa ń tún lọ owó wọn bí wọ́n sùn padà wọ́n wọ́n ti kú ni. Ajọ́ kí ẹ dákun ẹnìkan fún mi ń bẹ ojú òfin mi lọ́wọ́ tí ń sọ pé owó mọ́sálásí ni náà dájú kó mi ò tí ì fẹ́ jarun bá dọ́dọ̀ yín ẹ kàn dákun ẹnìkan fún mi bóyá ọlọ́tọ̀ bóyá nìkan ẹ kàn dákun ẹnìkan kéde nìkan ẹ tẹ̀ yíò yé mi ọlọ́tọ̀ wọ́n lẹ́ni mo dákun ọ̀húnà ni kí n fi mọ́ àbáwá gógá aláyé wọn ọlọ́tọ̀ ẹdìdẹ mísbáhùdín àbí mọ́sálásí lórúkọ kọ́nà wọn kẹ́ bàbá wa kó fún mọ́sálásí ní báyìí mísbáhùdín ọlọ́tọ̀ ẹ wo alájọ kíkẹ́ ẹdìdẹ fúnra wọn wọn ní 100,000 naira. Wọ́n fẹ́ tọrọ kíní kan bí mo ti wí un ẹ wọ́n kà sọ pé èyí farama kò farama ẹ lómi ìdí bá tún pè lẹ́yìn yín ẹ farama kọ́ má ṣe jù yín lọ àbẹ́ ẹ farama ẹ sún wọn ẹ mú fún wọn ẹ gbà kẹ́ ewu láyé mọ́ wọ́n lè ṣe jù mí lọ fáì tọ́ba rí bá òun gbólóhùn ẹ̀yọ̀ kan báárakà ńlá òfin má àǹfàkìtà amẹ́ wọ́n báárakà ńlá òfin má àǹfàkìtà amẹ́ nà ẹni ẹ̀ jòkó alájọ òkín ẹ tún mi lẹ́nu kan sí afáwa abdullah ẹ afáwa abdullah afáwa abdullah sẹ́kùn yẹn ń gbà bẹ́lẹ̀mù ẹ̀ wọ́n kẹ́ mo ṣe lójú wọn àwọn sọ́kà fans amara wa náà ẹ bá ń gbé fún wọn. Wọ́n ní a sum of 50,000 naira. A sum of 50,000 naira. Aláǹjọ lọ́dọ̀ ẹ̀ bínú pé wọ́n kọjá yín. Ọjà jẹ́ fún mi. Wọ́n yẹ kẹ́ pé kó fi kún kọ́ padé. Báárakà ńlá òfin máa ń fàkìtà. Báárakà ńlá òfin máa ń sàkìtà. Ó ní 150. Aláǹjọ Ibrahim Akintóye owó mọ́sálásí. A sum of 50,000 naira. A sum of 50,000 naira. O di 200,000 naira. Baraka Allahu fi ma amfakida. Baraka Allahu fi ma amsakida. Amina. Tọ́ ẹ jogo ni ẹ bá ń bẹ́ẹ̀ ni èèyàn márùn-ún fún mi kíni ọ̀ wá dójú lẹ́yìn yòókù èèyàn márùn-ún èèyàn méjì mọ́jọ́ márùn-ún èmi ọkàn dójú lẹ́yìn yòókù. Àfọ̀wà ọlọ́ngàre. Aláàjìwà ọlọ́ngàre. Aya ẹ súnmọ́dọ̀ wọn. ẹ kọjá bẹ́ẹ̀ ni o kí n ṣe rí o ọlọ́ngàre wéwé. A sum of 20,000 naira. Ẹ sì ṣe gba mí nígbà mo ti lọ tù mo ní bọ́dọ̀ méjì ni jọ kẹjọ 200,000 naira. Báárakà ńlá òfin máa ń fàkìtà. Àmì báárakà ńlá òfin máa ń sàkìtà. Ókè yẹn kan ọ̀sẹ̀ máa ń mọ dáàbọ̀ bó ṣe ṣe rí ẹ̀ mélòó. Ọ̀sẹ̀ ẹ̀ ti bẹ́ẹ̀ ni. Ọ̀kẹ́dẹ́ ìjọba àbáwa kọ́ọ̀ṣì mi tọ́ba rí báwọn ẹgbẹ́ tó ń láti wo àwọn aláwọ̀ mẹ́ngòrò olaj aláwọ̀ olaj
asa jari tu tu ajabi alaji wa abdul hakim abdul hakim ola oya bo ni gawi bo won ti go won ayan go won ayan a o ni di ke da won ayan iwo won fa nu melege tu won wa aju abdul hakim ola awa wa la jo melu yi awa fa yi si ni won era ko se se ko ya tu se ko ho se شيخ والله يعصمك من الناس لا تخاف درك ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم أبا إمام وابا قال أبا الله إمام أولا أبا إمام سبكين ألاني بارك الله فيما أنفقت آمين وبارك الله فيما أمسكت آمين هلا أكن نمبا أكن نمبا أكن نمبا أكن نمبا مثلا شيء هبا أمكسو نمبر توا أموا فرجوا بكو UBA تجيني 2045 1945 1982 wewe olon dare ela ko je kiti alaji wa abdullah 50 naira alaji wa abdullah 50000 naira olon dare wewe 20000 won in cash now abawa shebi moving lo ko awon tan be waju atawa ta wa laarin atawa ta kei fudi baba ela ko di meji to ti wole bayi tu wa ba ti ri won o so fun wa ya wa lai sise yo o wa ta la kan ju wa o ta do ma la ti na loru ko dile baba mo do roji aba wo kini e so mo 500 sorry o se mo ni aya ma ko wa ma ko wa la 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 resolution abawa sheikh abdul mumin muhammad roji oki aka abawa joba mi ijoba galabi alkhosi abawa alkhosi mi allah akbar ekuri bibe الله أكبر. ترى رجلاً نهيفاً فتسداريه أما بملي ترى رجلاً أهو أهو أفضل كفران ميكا كاتولي كوالا الله أفضل بركاش آمين أما يالو كيا وإمام من الوضع أهو ẹni tó bá ka àsìkò owó fi dáhùn ẹni bá wọn máa mọ pa ojúmọ lọtọ ṣá àdìyà àbá wa àlìkọ́sì mi ìjọba ẹgbẹ́ ń ta inú lobó torí mọ ìgbẹ́ òfẹ́rọ̀ òfófó ṣíṣe owó mọ́sálásí là ń gbà lọ́wọ́ aláàjì yóò níye wọn gbọ́ owó mọ́sálásí là ń gbà lọ́wọ́ ẹni ó kọ́kọ́ síde ìjọba yìí wọn gbọ́ àbá ọlọ́tọ̀ Hello.
Hello, hello. Apa wakani?
Jadi lo apa terjadi? Kita udah nera. Topo. Wani wani siapa Ali? Kita udah nera. Rawa jemal bapa awa Erika. Ibu suri ni bapa lo ke bapa? Po, emang dolong. Kalau masa ke bapa, kita udah nera. Bapa ni apa sih? Kita udah nera. Apa wa? Kita udah nera lagi. Apa bawa? Kita udah nera. Awa ajaran siapa awa oki? Fatos ewa ewa. Udah ewa orang bapak pokoknya ini kuai. Oda, ewa fatos siapa pakai tentau? Eh, lo siapa ni? Eh, jom apa saya siapa kan ewa jangan naira. Apa awa lagi bapak pun semua. Okey lah bapak ni, ewa jangan naira. Ew. Ini kalau saya dulu, ini pakai talong, gak bawa ini pakai ajuan yang nanti. Cuma tahu saya kira, lawan yang buang. Kalau saya mau lagi rodu sih, wo. Bukan makan mau barakan lau jima amsa kita. Barakan lau jima amsa kita. Amin. Ini lagi ni ada ini lagi. Bismillahirrahmanirrahim. بسم الله الرحمن الرحيم إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر نعم اللهم بارك الله وما بعوال ما بعد آمين وما سيرت وما سأسكت وسيم وسيرة نعم مدى نعم مدى أفا ولوكا Aki awon ifa awon lateku amayo amabo amalo amabo lori eni ta alfa awon fodila do sey Abdulrahim Hassan babagba oni aki izuri do babu takuri kuno awon do babu amen alfa Abdulrahim tantama ataraga hayat Allah Allah Amin. Aki Alhaji wa Abdul Habis
lati jos lodo kan seyin ti mama lo so do olohun ba mi ba ti jo wa binari jos na le tun ti dey atalo atabo yi olohun ni jo bade amen jo daru e sire atawa na olohun wa dupo fun yin adarupo la na ba mama sallallahu alaihi wasallam ati ta go ibi de ti mu e mo be ma ko ni tan be baba fadila to sheik ibrahim oye ka ti ki won late kan won ti asoju baba e mo gambare ni jo bon olohun ma sa de ki ari yin pe amen adarupo la na ba muhammad sallallahu alaihi wasallam illa billah imam amina e ma bo ni se di meji ka to lo si bi adwa wa tarawu e ma bo ki imam amina o to de jo bo yi atoki alfa wa consulé do pajala bi le kan si gaga bi ta wa dara da fe olojo ma wa dada amen la hawla wala quwwata illa billah assalamu alaikum wa rahmatullahi ne ba si baba wa imam wa ni le to wo le aki alfa wa gba maulana sheikh daum abdul majid alfa la alama wa rahmatullahi tabarara baba wa maulana sheikh daum abdul majid alfa la Oni ọgbẹ mọ so mo tẹle yi o bi si wa nọ mi ni si tẹle o
Bismillah, Bismillah, Bismillah. Apa tu lazat kita?
sedimeji assalamu alaikum wa rahmatullahi wa barakatuh usalli in qadaba amra sayati amra utawa bakariya usalli izi wa fayta allah wa abda wa la radda lima radayta qadira na qadimatu kathira sabikina bi asari fili tabuka jamia wal mauti lisa sutu la umari wa yankusu baduna bado ayana wa fi ilani mautu abana usidu firakum la liqa وما سنتوا بكيتو
bikoili kabajati tujura samaa sakituna tasajila saalituka ya rabbi salama la ajina wa afisi umine irani yauma isabati wa jalila asalan ijabati sailan wa wasila uu kabla limadiki mawasia ilahi ya faram ilahi ya faram alhaji mumine okina wa afisikum min kulli limakani wa shiddati sururu wa khairu zaida wa ilaykum matajibati fidini wa yamani kiyamati wasoli ahiran wasoli ahiran li abidi muhammadi wa ali wa li ashabi al arifina bisujia wa salamu alaikum alfa wa abrazaki hanabi